lọ́ba tó dá ayé òun ọ̀run, ẹ̀yin lọ́ba tó dá sánmọ̀ òun ilẹ̀, ẹ̀yin ní ọba tí ó ṣẹ̀dá àwọn ẹyẹ sí ojú òfurufú. Ọlọ́run ò torí ìyàdá mi sí o, mi ìbáyà múlẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní bèrèbèrè kì í ṣìnà, adífá fún jàpá tí òkú ọkọ̀ yan níbo. Ẹ gbà pé mo ti bọ́ tàwọn ọmọkùnrin yìí báyìí, ẹ mọ̀ sí ogun tẹ́ bá fẹ́ sí. Tó bá gbọ́ yé wà á yíjú padà o. Èwo ni yé ṣé ẹ fẹ́ nà mí. Come on, give me more. Oh yeah, give me more. Ibi tí bàtà ti ń gbé ta ẹ oníkálukú lẹ́sẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ibi tí bàtà tèmi ti ń ta èmi, òun lèmi sọ. Rántí pé gbogbo ẹ̀dá tó bá dalẹ̀ wọn kì í dalẹ̀. Ó ṣe lè ronú láti gba ayọ̀ àti ìdùnnú tó wà nínú ayé mi kúrò Ọlọ́run. Ṣé kò tó ń torí ni? Màálù tó lọ́ra ó pọ̀ ń sábò. Kékeré ní ìdáyàwó lẹ́nu ọ̀dọ̀. Màálù tó lọ́ra pọ̀ ń sábò. Ṣé owó ti wà lápò tiẹ̀? Tí wàá lágbára ẹja ń pè ẹja ṣe ń bí ìmùlẹ̀ gbà náà. Ẹ jẹ́ lọ mú àdá wa tó jáde àjọ òògùn gẹ̀gẹ̀gẹ̀ tá a máa fi bí ajá. N tó béèrè fún ìṣòṣì. Ògo ẹ̀ ó ran ògo yín lọ́wọ́. Ó tún mú ọkọ ọ̀hún. Ó dẹnu ẹ̀. Wọ́n máa dẹ́jà àṣẹ̀dá. Wọ́n bá mi kọ ìyá yìí. Wọ́n dùn mí nínú padà Ọlọ́run.